terubamba mi terubamba lori oni sunna to ti fe yo ko nu eh ninu sunna ta pe lo awon adi bayi mo si wo gbe kiyan tun be ni soro abi ki so ye soro abi goro yi clear ju bayi lo bawo ni to ni bidia ti o de o sunna terubamba mi terubamba lori oni sunna to ti fe yo ko nu eh ninu sunna ta pe lo awon adi bayi mo si wo gbe kiyan tun be ni soro abi ki so ye soro abi goro yi clear ju bayi lo bawo ni toni bidia ti o de o sunna awallahi fitina benu dawale yobai oni bida ti o jo sunna ti sufi o sunna ni rara jamaatu al ikhwan ni do lo to ko ye so sunna ni wono dore ni rara jamaatu tabligh so sunna ni wani rara oro mi o sin oro rada da lo se kunle yezo ro pe ya o ma ya ko wallahi oro rada da ni adna wo tuba an le yoba ni nam kawa je pe olugo pe ni wo o gba ko ni bidia ni wo lai do ya kin ati clarify ya won afun bidia won kese pa ni kin ya ma so ko ma fi se ipapanu si ti ko ma so le mewa o bidia ni babani wo ba mufti jamaatu tabligh oro da wa daru ma ba do ati le wole ni iru re o si son ta gbangba kilofa won yo da wa lale won bo al auzai gbogbo nkan tin da po yi tin da ru yi ta won yen sin pe ni wisdom fi dawa pe ya wallahi mo like presentation ustaz yen so awon we won ka correct awon yan ni won si mo ba ti won lo adawo manage ni be mo ye so pe nikan jo nbe dia won le nikan elegbe ni eyan sa si se bayi o si jade o salaye fun kawai wallahi manage salaf ko ni manage salaf kulli ni ke se juzi be tani correction be condemnation be e si ni rara e condemn yan to wa ko ro is correction mo ki mo ko be lomi nti gbogbo awon afa salafu wa mo ni al-auza'i ke pada oran benu ash-sharia lil ajuri atasharafu ashabi al-hadith lil khatib al-baghdadi ti ma n paru masla adawa masla adawa o to ni je masla adawa ta wa n paru masla adawa to koko to bi julo fun dawa ni ki dawa clear sanwiya nipe oju ona ta nabi mu wa ni oju ona salafu ni káwọn yẹn sì máa bi tí wọn ti mú ẹsìn wọn kó má di wọn lọrọ kì í ṣe mọ́sùlá dáwà ni reaction àwọn yẹn sí dáwà ìbáwọn lè fẹ́ fi mà ẹ̀fẹ́ sàlàyé fún wọn ni ẹ̀yìn ẹ ti gbé gba bil hikma ó dọ̀ ìlà sẹ́bí ni rọ̀bíga bil hikma ẹ gbé gba wàlmọ̀ ìdọ́tí alhassana wàjẹ́ adéluhun bil lẹ́tí yẹ hassan zamana ju wáhid bẹ́ẹ̀ bá ti lè gbé gbà á akéèyàn kó gba dáwà wọlé sọ̀rọ̀ pẹ̀lú àwọn yẹn bilhikma pẹ̀lú ọgbọ́n ọgbọ́n wo alhikmatu shar'iyya allati jaha biha annabi sallallahu alayhi wa sallam wa bayyana fi shari'a fi sunnatihi wa sirati ẹ̀yin lè ní hikma kan lékè annabi muhammad sallallahu alayhi wa alihi wa sallam gbogbo ọ̀nà báwo la ṣe bá àwọn èèyàn yìí sọ̀rọ̀ irú ọ̀rọ̀ yìí ta fẹ́ sọ láyìí báwo la ṣe gbé kalẹ̀ irú èèyàn yìí ta bá fẹ́ sọ irú ọ̀rọ̀ yìí fún irú àsìkò yìí gbogbo ẹ̀ ní practical rẹ̀ ń bẹ lọ́dọ̀ ànábì olóbi jẹ́ pé kìí ṣe gbìyànjú pé kò sì dáwà sẹ́ ní sẹ́kù ló ń sàn yàtọ̀ kẹ́lẹ́m bísmì dáwà wọ́n láì kìí ṣe gbìyànjú ọlọ́run má jẹ́ kẹ́lẹ́mì dálkìyàwómà ó kábàámọ̀ pé òun dásọ̀rọ̀ ẹ̀sìn jẹ́rì anábì sọ̀lọ́lọ́ àhọ́sọ́lọ́m kò fi dáwọ́ alẹ̀ fún gbogbo àwọn sàbẹ̀ náà gbogbo yín ni ẹ jáde lọ pẹ̀pẹ̀ gbogbo yín ni ẹ lọ mọ̀dínà tí mẹ́wàá lọ sí báyìí ìwọ́n gbogbo yín ni ẹ lọ iye mọ̀ rárá anábì náà ṣe sàn àwọn ìpẹ̀pẹ̀ tó ń lọ láwùjọ wa lọ́dọ̀ àwọn tí wọ́n ń pẹ̀pẹ̀ àwọn
nti won gbe kale ni rori lagbo yi pe manaju temi ni pe o fe ba mu ni on ta ko tin be no dawa salafia ti won la won gbe ki lo sibe fa lehada lasbe fi asiku usul sunna yi pa ki si lori e je ka wole pelu oro al-barbahari tofi bawamma tofi bawasakisi ani fa'lam rahimakallah re timon basoro abi fanzur jari fanzur rahimakallah kullu man sami'ta kalamahu min ahli zamanika khassatan فلا تعجلن ولا تدخلن في شيء حتى تسأل وتنظر هل تكلم به أصحاب رسول الله صلى الله عليه وسلم أو أحد من العلماء دي إباريورا أقوى قوارا نوفقا فيكو كما سينك أتوم الله بتانا أو مسلمي جاكي سسوا أو أكيكو إجيا فراس سسوا àwọn oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àjòjì ọ̀rọ̀ kàyéfì ó ń ṣẹlẹ̀ tá à ń gbọnu dáwalẹ̀ yorùbá yìí tó yẹ pé àwọn ọ̀rọ̀ míì ẹ mọ ní ìrètí pọ́lọ́wọ́n bá padà ṣàtúnṣe pàápàá jùlọ táwọn èèyàn kọ̀ọ̀kan bá ti pa àwọn àkíyèsí kan ẹ mọ rí gẹ́gẹ́ bíi fardhu kifaya bí kọ́lọ́n kó ṣàdáda wọn kò fi wọ́n ṣe pòǹgẹ́ lórí nti wọn sọ ó sì lápá lára àwọn tí wọn jọ wọn ya àwọn tí wọn pèsè kìsì àwọn ọ̀rọ̀ kan tí mo gbọ́ ìtakùrọ̀sọ ọ̀rọ̀ tí ó wáyé lọ́dọ̀ òkúnnà olùkùnkùn méjì òun fẹ́ pa kìsì lórí ẹ̀ àwọn ọ̀rọ̀ tó léwu tó burú jáde fún dáwà sàlàfíà pọ̀ mẹ́ tó yàtọ̀ sí dáwà sàlàfíà pátápátá dáwà sàlàfíà dáwà tó lókun lọ́rùn ni o tó nípìnlẹ̀ ni tó lórí sùn kò sí ìfikún kò sí ìyọkú ó gba àwọn kọ̀wá àwọn òfin tá a máa ń rọ fúnra wa wàhálà ni wọ́n dalẹ̀ gbogbo manaj àwọn làǹtà máa ń gbóhùn ní ọ̀pọ̀ síbù láti fi pèpè láwùjọ tí òjò ti sọ́lá fún wàhálà ni wọ́n dalẹ̀ àwọn àárọ̀ àwọn òròrí tá a máa ń wò pé èmi wò ń pé bí ó ṣe lọ́nu tó sì jẹ́ pé èèyàn ní ẹnìkan tó jẹ́ sáláfù tó jọ àfẹ́ nìkan tó wọ́n náà bá ní irú pírọ́bìlẹ́mù nǹkan tí yẹn lóhun kú tẹ̀lé mọ́nà jẹ lásìkò yìí wọ́n ló fi jẹ́ pé ẹjẹ́ kí n sọ̀rọ̀ tí al-barbahari sọ yìí pé káwò yìí dáadáa gbogbo ẹni tá a bá ti gbọ́ tó sọ̀rọ̀ lásìkò wa tá à ń sẹ̀mí yìí bó ti bá wọn ẹni tàná tí ń bá sọ̀rọ̀ yìí ló bá wa náà wí ẹjẹ́ wa kò ń kàn dùn pé sí ń tó sọ yẹn nípele látọ̀dọ̀ àwọn sẹ́lẹ̀f na'am ẹrú gbọ́dọ̀ bá yẹn tó tọ́fà níbi bá bu al-asma wal-ahkam àwọn afa tí wọ́n jẹ́ àwọn afa sunna máa ń bẹ̀rù lórí ẹ̀ àmọ́ ẹrú ó lè bà wá tayọ usulu ahli sunna lórí ẹ̀ tá a bá ti tẹ̀lé kò sí báàbù kan mi ní àbúwá bíi adáwà ti sàlàfíà ojúlé kan tó fẹ́ fi pe àwọn èèyàn nínú dáwà sàlàfíà usulu ahli sunna wà ńbẹ muhkama ìlànà ahli sunna wà ńbẹ tó jẹ́ pé kò sí àbùkù ńbẹ tí wọ́n bá ti tọ ìlànà yẹn ìwọ́ ti jẹ́sẹ́ tí wọ́n ń rọ gbogbo gbèrè àdáwò tó máa ń kóra rẹ sí àyèrí lànà yẹn tọ̀ bó ti tó àti bó ṣe kò sí nínú ayé yìí ẹnìkan táwọn èèyàn kónú pọ̀ lé lórí pé ẹni ibú ni nínú ayé ìwé ẹni ibú ni ibi táyìn tí ń pè lé ẹni ibú ẹ tún máa àràkà tí wọ́n máa sọ pé ẹni rí ni kò máa jẹ́ pé ló ti tọ́ ọ̀tọ̀ ọlọ́run ẹni tó sì jẹ́ ẹni eré ni tí gbogbo àwọn èèyàn gidi mọ̀ lẹ́ni eré ẹ sì láwọn ẹ ra àwọn kan tó wọ́n sọ pé ẹni ibú ni ìtumọ̀ òní pé ọjọ́ tàbá tí wọ́n ń sọ̀rọ̀ sẹ́nìkan nínú wọn àwọn àkọ́ máa dìde agéǹsì wa
ẹ̀dùn kẹ́kọ̀ nípa ẹ̀sìn pápá dìlẹ̀ ẹ̀dùn jẹ́ olùpẹ̀kù sí di ẹ̀sìn tí ẹ̀ máa ń pariwo mọ́sílá àdáwà ọ̀tọ̀ ní jẹ́ jẹ́ mọ́sílá àdáwà táwà ń pariwo mọ́sílá àdáwà tó kọ́kọ́ tóbi jùlọ fún dáwà ni kí dáwà kílẹ̀ sáwọn èèyàn nígbẹ́ ojú ọ̀nà tá à ń nábì mú wá ní ojú ọ̀nà sọ́lọ́fù ni káwọn èèyàn sì máa fi tí wọ́n ti mú ẹ̀sìn wọn kó má di wọn lọ́rùn kì í ṣe mọ́sílá àdáwà ni reaction àwọn èèyàn sí dáwà ìbáwọn lè fẹ́ fi mọ̀ ẹ fẹ́ ṣàlàyé fún wọn ni ẹ̀yin ẹ ti gbé gba bilhikma udu ila sabili rabbika bilhikma ẹ gbé gba wal mu'idhati al hasana wa jadilhum billati hiya ahsan zamana ajun wahid bẹ́ẹ̀ bá ti lè gbé gba akéèyàn kó gba dáwà wọlé sọ̀rọ̀ pẹ̀lú àwọn yẹn bilhikma pẹ̀lú ọgbọ́n ọgbọ́n wo alhikmatu shar'iyya التي جاء بها النبي صلى الله عليه وسلم وبينها في الشريعة في سنته وسيرته ان يلني حكمة كان لك يا نبي محمد صلى الله عليه وآله وسلم بقبونا باولا سي بارو اون يي سورو يرورو يي تافي سو لاي باولا سي غبي كاله يرو ايان يي تافا في سو رورو يي فون يرو اسيكو يي بوغو اني براتيكال ري مبي لودو النبي olóòbí jẹ́ pé kìí ṣe gun ẹ̀ náà pé kó ṣe dáwà ṣe ṣe kó lóyún sáà ní ẹ̀tẹ̀kẹ́lẹ̀ bísmí dáwà wà láì kìí ṣe gun ẹ̀ ọlọ́run má jẹ́ kẹ́lẹ̀ mi dálùkì yàwó máa kó kábàámọ̀ kó ń dasọ́rọ̀ ẹ̀sì jẹ́rìí anábì sọ̀lọ́lá àwọ̀sọ́lẹ̀ kò fi dáwà alẹ̀ fún gbogbo àwọn sàmìnà gbogbo yìí ní ẹja díẹ̀ lọ pẹ̀pẹ̀ gbogbo yìí ní ẹlọ madina di mẹ́wàá lọ sí báyìí ìwọ ọmọ gbogbo yìí ní ẹlọ iye mọ ara anábì náà ṣe sàn ibi tí mo ti lọ tí mo ti fẹ́ wọ̀ ọ ni pé ká gbìyànjú àwọn akẹ́kọ̀ọ́ ká dàgbà ká kíyèsí àwọn dáwà ti ń lọ lóríṣiríṣi àwọn ọ̀nà táwọn èèyàn ń gbà ṣe dáwà lénìí ó ń pa wọn láyà gẹ́jẹ́ dẹ̀ tẹ́rù wá ń bà mí tẹ́rù wá ń bọ̀ lórí onísúnà tó tí ìfẹ́ yọ kó nu nínú súnà gbá pẹ̀lú àwọn ẹ̀dí báyìí mo sì wọ́n gbé kí n yẹn tún bẹ́ ní sọ̀rọ̀ àbí kí n tún ṣe sòrò àbí gbọ́dọ̀ yìí clear ju báyìí lọ báwo ni tòní bí díẹ̀ àti òsìdé súnà àwọn láì fìtí náà ń bẹnu dá wàlẹ̀ yorùbá yìí oní bídà tí òjò ń súnà tí súnfì ń súnà ni rárá jamaatul ikhwan ní ọdọ ọwọ tó wá pé wòye sọ ń súnà ní ọlọ́dọ̀ rẹ ni rárá jamaatul tabligh sọ ń súnà ní wọn ni rárá ọ̀rọ̀ mi ò sí ní ọ̀rọ̀ rárá dáadáa ló ṣẹkùnlẹ̀ kìí sọ̀rọ̀ pé àwọn ọmọ ìyàpọ̀ wà láì ọ̀rọ̀ rárá dáadáa ni adáwò tó bá wà nílẹ̀ yorùbá nìyẹn náà àwọn á jẹ́ pé olùpèpè ni wọ́n ó gbà pé ní bídà ni wọ́n láyé tó wáyé kí yẹn ti clarify àwọn àfọ̀n bí di àwọn kìí ṣe pa ní kí yẹn máa sọ kó máa fi ṣe ìpápánu sí ìtì kó máa sọ lẹ́mẹ̀wàá fún bí di àní bàbá ní wọ̀ọ́bá mufti jamaatul tabligh ọ̀rọ̀ dáwà dàrú mọ́ bá dùn àti lé wọlé ni irú rẹ̀ ò sí sọ́ńtà gbangba kí ló fà wọ́n ni yóò dá wàhálà lẹ̀ wọ́n ń bọ̀ tó fi wá débi pé àwọn yẹn ń fi ọ̀rọ̀ tí ò lálàáfíà rárá tí ó ba dáwà jẹ́ wọ́n sọ lára wọ́n sì tún sẹ́ndì ẹ̀ sí wa ká tún bọ̀ lórí afẹ́fẹ́ bí ìgbà tẹ́ pọ̀rọ̀ tó lálàáfíà àwọn yẹn ó sì gbọ́ akẹ́kọ̀ọ́ gbọ́ kò ní mọ̀ yàtọ̀ mọ́bi tí nǹkan ti dàrú délé ni yá ọ̀rọ̀ sì ń bẹ́ẹ̀ náà wà láì kí sọ̀rọ̀ sẹlẹ̀ fún ọ̀rọ̀ olùmọ̀wá yẹ làwùzáì tọ́jú ẹ̀ pamọ́ ọlọ́njú orí lò ọjọ́ táwọn èèyàn bá ń káwọn nǹkan wọn ti ṣàṣìṣe ó wà gbá ìgbà tí èmi ti dúró ibi dání ń dúró alhamdulilá ló sọ tán láìpẹ́ yìí náà níbìkan ọ̀rọ̀ làwùzáì yẹn lágbára aláàjọrí gbọ́rọ̀ yẹn jáde kí n tó ṣe ìfọ́sọ́wẹ́ lọ síbi ọ̀rọ̀ tí mo ń lọ tí mo ti sílẹ̀kùn rẹ̀ lẹ̀ báàbò àṣìmọ́ wọ̀ àkàmù ń padà bọ̀ mbẹ́ aláwùzáì
gbogbo nkan tin dapo yi tin da ru yi tawon yen sin pe ni wisdom fi dawa pe an wallahi mo like presentation ustaz yen so awon we won ka correct awon yen ni won si mo ba ti won lo adawu manaju ni bi mo ye so pe nikan jo nbe dia won le nikan elegbe ni eyan sa si se bayi o si jade o salaye fun kawai wallahi manaju salaf ko ni manaju salaf kulli ni ke se juzi betani correction be condemnation be e si ni rara e condemn yan to wa ko ro is correction mo ki mo ko be lomi inji gbo awon fa salaf wa mani al-auza'i ke para oro yen benu ash-sharia lil-ajuri أتشرف أصحاب الحديث للخطيب البغدادي